làǹpàmàdà elégbòjò ní bàbá gúngún Yorùbá Shimba TV ó tẹ̀lé ìkànnì yìí fẹ́ràn rẹ̀ fi àríwí síbẹ̀ pín pẹ̀lú ẹlòmíràn ó ń dánilárayá ó ń kọ́ni lọ́gbọ́n ó ń sọ fúnni lórí ìkànnì yìí Yorùbá Shimba TV. Thank you for watching. Mo kí gbogbo àwa ọmọ Nàìjíríà pé happy independence, àyájọ́ ọjọ́ tí wọ́n dá Nàìjíríà sílẹ̀ tí ó jẹ́ independent the 1st of October tí wọ́n dá Nàìjíríà sílẹ̀ tí a gbà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ni nǹkan tó yẹ ká tiẹ̀ ṣe? Kí ló yẹ kí èmi sọ? Kí ló yẹ kí ìwọ sọ? Kí ni ìwọ ń sọ? Ó dáa, kí lèmi náà wá ń sọ? Kí lè èrò tèmi sí Nàìjíríà? Kí lè èrò tiẹ̀ sí Nàìjíríà? Báwo la ṣe jọ rò sí? Ìwọ jẹ́ kèmi sọ tèmi, kí ìwọ gbọ́, kí ìwọ náà sọ tiẹ̀, kémi náà tún gbọ́. Ká wá jọ mọ ọ̀nà tí a lè gbà tí kìíní tó máa tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kíní ẹni òní òun fílẹ̀ lọ síbi kan, ó ti gbàgbé pé tó bá lọ tó bá padà dé ó tún wá bá ń bẹ̀ ni. Nǹkan tí èmi ní fún Nàìjíríà ilé jẹ́ kí n sọ kó o gbọ́. Nàìjíríà adùn adára o, Nàìjíríà adùn adára o, Nàìjíríà adùn adára o, Nàìjíríà adùn adára o. Èpè ò yẹ wá káyé ṣẹ́, èpè ò yẹ wá káyé ṣẹ́ fún Nàìjíríà mọ́. Nàìjíríà adùn adára o, Nàìjíríà orílẹ̀-èdè wa ni ó ń láti dára. Nàìjíríà dára o, dandan ni kó dára. Nàìjíríà dára o. Àwọn ìlú màtẹ̀mú sọ pé káyé sọ pé kò lè dá o, káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o, káyé sọ pé kò lè dá o. Corruption ló fa wá sẹ́yìn, tá bá lè mú kúrò Nàìjíríà adùn gan. Ṣẹ́gbọ́n mi, káyé sọ pé kò lè dá o, káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o, káyé sọ pé kò lè dá o. Corruption ló fa wá sẹ́yìn, tá bá lè mú kúrò Nàìjíríà adùn kan. Ó yá, ìtàjẹ̀sílẹ̀ tí pọ̀ jù, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ lórí ọmọdé, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ lórí àgbàlagbà, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ lórí àwọn olórí wa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o Ọlọ́run ọba. Ẹ̀ṣẹ̀ tá mọ̀ àti tá ò mọ̀, tá fojú rí tá ò fojú rí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o Ọlọ́run ọba. Mo nígbàgbọ́ pé nǹkan tó yẹ ká máa sọ nígbà gbogbo nílé, torí àwọn Yorùbá bọ̀ nígbà táwọn Yorùbá bọ̀ wọ́n ní tẹ́rù bá kan òkè tó bá kan ilẹ̀ tó ti níbi kan tí a gbé sí, ìyẹn òwe o, òwe jẹ́ ti gbogbo ẹ̀yà jù ní lọ. Kò síbi méjì tí a lè gbé ọ̀rọ̀ Nàìjíríà ká níbi tá a dé, òun ni pé ká kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Níbẹ̀ ni mo ti máa wọ ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo Muslim, Mùsùlùmí àgbáyé pátá, gbogbo Christianity àgbáyé pátá, gbogbo traditional worshippers, àwọn oníṣẹ̀ṣe àgbáyé pátápátá, ẹ má jẹ́ ká ṣera wa ní ìrìn. Wọ́n pe kòkòrò kan ní ìrìn, àwọn ọ̀rẹ́ mọ níjẹ̀bú á máa pè ní urìn. Ìtàn yẹn inú Ifá ni. Ifá yẹn ní ọmọ ará ayé kó ìrìn, wọ́n kó sínú akèrègbè. Ìrìn rèé, ọmọ ìyá ni wọ́n kó wọn sínú akèrègbè, wọ́n dí wọn pa. Wọ́n ronú bí wọ́n ṣe máa lò wọ́n, bí wọ́n ṣe máa gbẹ̀mí wọn. Àwọn ìrìn tí wọ́n kó sínú akèrègbè yìí, kàkà kí wọ́n ṣí ìlàkàyè, kí wọ́n mọ bí wọ́n ṣe máa jẹ akèrègbè yẹn, kí wọ́n jẹ́ kó dálu sí ojú kejì, kí wọ́n lè jábọ́, ṣe náà bẹ̀rẹ̀ sí bára wọn jà. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bá wọn jà, apá bá ń kán, ní ẹsẹ̀ bá ń kán, ní ìyẹ́ wọn bá ń re, bí wọ́n ṣe lágbára mọ́ nìyẹn. Àwọn tí wọ́n wá nǹkan tó máa fi ṣe èlò wọn lọ, wọ́n bá dé bá wọn bẹ̀, wọ́n ní bó ti rẹ̀ wọ́n lọ́wọ́ kan ni wọ́n kó wọn. Bóyá di nǹkan tí ọmọ aráyé ń jẹ lónìí nìyẹn. Kí ni mo sọ lè fún àwa ọmọ Yorùbá gangan? Ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ẹ̀sìn. Ẹ má jẹ́ ká máa gbé méjèèjì sínú ara wọn. Àṣà kò papọ̀ mẹ́sìn, ẹ̀sìn kò papọ̀ máṣà. ẹ má jẹ́ ká torí ẹ̀sìn ká bà àṣà wa jẹ́, ẹ má jẹ́ ká torí àṣà ká bà ẹ̀sìn wa jẹ́.
kí mùsùlùmí má dẹ̀ máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí kìrìsìtẹ́nì àti kìrìsìtẹ́nì má dẹ̀ máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí mùsùlùmí àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì kó má dẹ̀ máa sọ̀rọ̀ àlùfàǹṣá ọ̀rọ̀ tí kò dáa fáwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ tó náà sọ pé omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹyọ ní lótìtọ́ ni, ṣùgbọ́n káwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà kọ́ má torí pé omi la kọ́kọ́ tẹ̀ ká tó tẹyọ ní káwọn náà yé máa sọ ìsọkúsọ ọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn méjì náà tó kù. Gbogbo ẹ̀ náà Ọlọ́run là ń pè bẹ́ẹ̀. Ẹjọ́ gbogbo adéláyé tá a bá ní á tiẹ̀ máa sọ pé ẹ̀sìn kan ní ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà pátápátá mà ní ẹ̀sìn àbáláyé. Odidi ètò kan nìyẹn tó máa pẹ̀lú nǹkan tá a máa tún máa ṣe lórí ìkànnì yìí. Ẹ̀sìn wo ni àbáláyé gangan? Ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn àbáláyé ni, ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn àbáláyé ni, ẹ̀sìn kìrìsìtẹ́nì ẹ̀sìn àbáláyé ni. A tún máa sọ pé àwọn mùsùlùmí a tún máa pè ní àwọn onímàlè ṣe lè tọ̀nà bí èdè tí a fi ń búra wa ni, èdè ká ta àbùkù fúnra wa ni. Ẹ̀yin jẹ́ ká lò bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn ìmọ̀lé, ẹ̀sìn ìmàlè. Lárúbáwá ni wọ́n fi pè Muslim, tí a bá wá ṣe ní Yorùbá òun ni mùsùlùmí. Bí tẹ́ ẹ ká gé mọ́ nìyẹn. Ẹ jẹ́ ká tó bọ́ sí ọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì. Òyìnbó ní kìrìsìtẹ́nì, wọ́n ní àwọn yẹn náà oníkiriyó. Èdè àfínbúni ni èdè yìí jẹ́. Kí ló ń jẹ́ kiriyó? Àdàgbà ń búra wa ni o. Gbogbo wa sì lólígbàgbọ́ tí wọ́n pè lólígbàgbọ́. Ó lè jẹ́ pé nǹkan tí wọ́n bá wa tún kírísítẹ́nì sí nìyẹn, ṣùgbọ́n tá a bá yẹ sọ pé olígbàgbọ́ kìrìsìtẹ́nì ó sì dáa. Ẹ̀yin ká máa tún pè wọ́n ní oníkiriyó. Gbogbo àwọn ọ̀dọ́ yìí ṣe la fi ń tàbùkù fúnra wa. Ṣé wàá rí ìkan tó wáyé pa bàbá yẹn bẹ́ẹ̀? Tá a bá sọ wá tọ́bọ̀ wá ní kí Ọlọ́run kó pa náà àwọn adẹ́bọ. Ẹjọ́ ta ni kì í ṣẹbọ? Láàárọ̀ yìí mo ti rúbọ kí n tó kúrò lé máa bọ̀ nínú ilé iṣẹ́ tí mo ti sọ̀rọ̀ jẹ́ ti gbọ́ mi, torí mo ti rúbọ ẹnu. Mo ti kọ́kọ́ mú nǹkan tí àwọn olóyìnbó pè ní búrọ́ọ̀ṣì kọ́kọ́ fi rúbọ ẹnu náà. Lẹ́yìn yẹn kí ló máa tẹ̀lé? Mo ti mú oúnjẹ, mo ti fi oúnjẹ bọ ẹnu, mo ti rúbọ fẹ́nu. Ta ni kì í rúbọ nínú wa? Gbogbo ọ̀nà tí Olódùmarè là kalẹ̀ pé ká fi máa mọ Ọlọ́run lọ́lọ́run. Ìkọ́ṣe tèmi rí pé ó tọ̀hún á jẹ ìyà láyé á jẹ lọ́run ní pé tó bá lọ ń fi nǹkan kan síwájú Ọlọ́run. Téèyàn bá lọ ń fi nǹkan kan síwájú Ọlọ́run pé nǹkan kan wà òun ni Ọlọ́run òun ní Ọlọ́run kankan tó ju nǹkan yẹn lọ. Ìbáà ṣe òòṣà ni, ìbáà jẹ́ ànábì kan ni, ìbáà jẹ́ áńgẹ́lì kan ni, gbogbo ẹ̀ pátápátá òjíṣẹ́ Olódùmarè ni gbogbo wọn. Ẹ jẹ́ kí èmi wá gba ibi tí èmi mọ̀ dáadáa tó yé mi dáadáa. Ẹ jẹ́ kí èmi ṣàpẹẹrẹ àwọn babaláwo. Tó bá jẹ́ ẹ̀mẹ́wàá ni babaláwo máa dábà fún yàn ní ọjọ́ kan ṣo. Wọ́n ta kọ́kọ́ máa gbọ́ ni pé Ọlọ́run òkè ìbà, Ọlọ́run odò ìbà. Ọlọ́run tó wà lókè òun náà ló wà lódò. Nǹkan tí wọ́n sọ fún wa ni pé Ọlọ́run tó dá òkè ìbà, Ọlọ́run tó dá odò ìbà. Tó bá jẹ́ ẹ̀mẹ́wàá ni babaláwo máa dábà lójúmọ́, kó tó máa kọ́kọ́ sọ nìyẹn. Àwa júbà Ọ̀rúnmìlà bára gbọ́n mi gun ẹni náà gbọ́n ìwé rẹ̀ Ọ̀rúnmìlà á ti lọ lóríṣiríṣi ajúbà ilẹ̀ wájú ọpọ́n gbọ́ ẹ̀yìn ọpọ́n gbọ́ olùmúlọ̀tún ọlọ́kan lọ́sì àárín ọpọ́ ìta ọ̀run. Má fi dúdú pe funfun, má fi funfun pe dúdú, má fòlòlò fọhùn. Ohun tó bá nínú ẹ wo àwọn oríkì yẹn. Ta ló rò nínú gbogbo wa? Àdáyé la bá ní. Babaláwo tó ń bẹ nílùú òyìnbó, tó ń bẹ láfíríkà, bákan náà wọ́n ṣe máa sọ. Bó ṣe wà nínú mùsùlùmí náà nìyẹn. Tí a bá pe tó bá tó àkókò a máa pe mùsùlùmí wá, a máa pe kìrìsìtẹ́nì wá, a máa pe oníṣẹ̀ṣe wá kán máa sọ̀rọ̀ nípa Ọlọ́run. Níbẹ̀ láti rí i pé káyé pààrọ̀ tanra wa jẹ́, káyé pààrọ̀ tanra wa jẹ́, káyé pààrọ̀ tanra wa jẹ́, káyé pààrọ̀ tanra wa jẹ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó bàjá, káyé pààrọ̀ tanra wa jẹ́. Gbogbo ẹni tó bá ti gbà pé ọ̀kan lọ́lọ́run, iwájú lọ́lọ́run wà, Ọlọ́run ò pé méjì. Ó tọ̀ wá máa lù á máa dán ni. Mo wá fi àsìkò ilé mo fi lè ṣe ìmọ̀ràn. Mo ti kí wa lẹ́ẹ̀kan sí pé happy independence. Ọlọ́run kó wọlá àwọ̀ tí wọ́n fi ń ṣe àpọ́nlé táwọn sí fúláàgì wa ní Nàìjíríà funfun
àti àmì àwọ̀ ewé ni àlàáfíà ni àlàáfíà ìjọba nílẹ̀ Nàìjíríà. President wa Ọlọ́run á kún wọn lọ́wọ́, gbogbo àwọn tó wà nínú ìjọba Ọlọ́run á fi ojú àánú wa sí wọn lójú, gbogbo báwọn náà ṣe ń lò á dùn, Nàìjíríà á dùn bá ṣe lérò lọ, gbogbo tó ti bàjẹ́ pátápátá gbogbo ẹ̀ Olódùmarè máa jẹ́ kátúnṣe wọnú ẹ̀. Kí tó bá wa lọ máa tó wá kọ́ nìkan pé àrìnwọ̀ gbó ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó corruption lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó àìfimọ̀ṣọ̀kan lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó àìfẹ́ràn ara ẹni tó lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó ìwà ìbàjẹ́ lóríṣiríṣi lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó ìpànìyàn lórílẹ̀‐èdè wa, àìṣòtítọ́ lórílẹ̀‐èdè wa, àìmọ̀ Ọlọ́run nìkan lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó ìwà tí kò dá lórílẹ̀‐èdè wa, àrìnwọ̀ gbó Nàìjíríà á dáa á tún dùn jù báyìí lọ, lágbára Ọlọ́run lágbára Olódùmarè. Eléyìí tí a wí báyìí sọ èyí ló máa ṣẹ. Torí Ifá kan sọ pé agbógi lápàdé rẹ̀ lókun, ó dé fáfẹ́ nídìí ilé, ó bu ó kọ̀ fílẹ̀ nílé òde, dá Ọ̀rúnmìlà bára gbọ́ mi nìkan káwọn mẹ́ta kan náà máa rúbọ, Ọ̀rúnmìlà gbọ́rúurú ẹbọ rúru, ó gbèsùtù ọ̀nà tó pé èmi náà rú tèmi o, gbogbo àná lárú tiwa lọ́jọ́ lónìí àti bẹ̀rẹ̀ kí ṣẹ́gun ọ̀tá tó ń rẹ́yìn òdì, gbogbo wa la máa ṣẹ́gun ọ̀tá tá máa rẹ́yìn òdì, ọ̀tá ilé á kú sílé, ọ̀tá ìta á kú síta, tí bàbá kú sí bàbá, tí kọ̀kọ̀ á kú sí kọ̀kọ̀, á rogo wa lo gbogbo ẹni tó ti rógo lò láyé, gbogbo wọn ní padà wọ òkùnkùn, ìràwọ̀ ní òṣùpá ni wá àti padà dìràwọ̀, ìràwọ̀ wa ò sì ní wọlẹ̀, gbogbo òṣèré tó ti ga nílé ayé ẹ̀ ní jábọ́, gbogbo ẹni tọ́lọ́run ti rí wọ́n ti rí ní ayé ò ní rí ipa, gbogbo nǹkan tó kálukú wa ń fẹ́ gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa, gbogbo àlà máa jẹ́ èèyàn kó tá ti ṣe kò sì ní bàjẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ òṣèré náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pillar of culture, ẹ̀yin pillar of our tradition, ikú ò ní pa yín torí ikú kì í pẹ́ta lójú ràn, iwájú lẹ máa lọ, tí wọ́n gbé bá fò iwájú ló máa fò sí, bálùkù bá fò iwájú ló máa fò sí, torí ìdẹ́rẹ́ bá fò tiẹ̀ lákéde lóko níbikíbi iwájú ló máa fò sí, ògbìn aké ògbìn òkò ojú kan náà máa ṣẹnu wọ́rọ́kọ sí, eléyìí tí mo sọ yìí Olódùmarè bá mi fi ránṣẹ́ sí gbogbo àlàmàrí ibi tá a dé lónìí àti tá a kù sílẹ̀. Happy Independence. Ǹjẹ́ tó bá sọ pé kálẹ́ni tó mú ìmọ̀ràn àti àdúrà yìí wá fún yín, ọmọ yín náà máa ní ọmọ yín tẹ̀ ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ni mo náà ní èmi ni olóyè Fẹ́mi Balógun Awọ̀lúmátẹ̀ Aṣòrófìjàlọ first Aṣòrófìjàlọ one, èmi ni Paramount King of Ekute traditional music, èmi náà ni King of Theatre of Remoland, èmi náà ni Olúmalẹ̀ Àjọgọ̀rì ti ìlú Ìráyè Rẹ́mọ, èmi kan náà ni alága Olúmalẹ̀ general fún gbogbo Rẹ́mọ North local government Ọba Ìmàlẹ̀ one. Ẹ ṣé mo dúpẹ́. Lórí ìkànnì tá a wà yìí lóríṣiríṣi lẹ máa gbọ́ ọ̀rọ̀ lóríṣiríṣi, gbogbo àwọn nǹkan òǹbá kan ṣẹ̀yìn báyé tó ti lọ gbogbo ẹ̀ láàmà gbé wá láàmà pa àwọn àgbààgbà lọ́tún àwọn àgbààgbà lósì, àgbà kí tán nílùú ẹ máa rí àwọn bàbá wa àwọn màmá wa ká tó máa kán gbọ́ngbọ́n gbogbo bí wọ́n ṣe ń ṣe tó ń dùn tó ń dán nígbà ayé òun ni gbogbo ẹ̀ láàmà gbé wá. Lẹ́ẹ̀kan sí Happy Independence to you. Awọ̀lúmátẹ̀ Balógun is my name. Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá gúngún. Yorùbá Shimba TV ó tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwísí síbẹ̀ pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí Yorùbá Shimba TV. Thank you for watching.